mi wọlé oṣó, bá mi wọlé àjẹ́, ọ̀tá tó ní kí n má rojú ráyè ṣe tèmi, bá mi wọlé wọn. Ọba jagun ṣẹ́gun má fi ti bọ́n tọkọ tàdábọ̀ gbé ṣe, jẹ́ kó gbẹ tewétewé Olúwa nínú ayé mi, nínú ayé gbogbo ọkàn tó gbọ́ mi ní àgbáyé, jẹ́ kó gbẹ tegbòtegbò, irúgbìn oṣó, irúgbìn àjẹ́ ó láyé mi, jẹ́ kó gbẹ pátápátá kí gbogbo ayé lè mọ̀ wípé mo ní ọ̀ní Ọlọ́run. Bá mi wọlé oṣó, Olúwa bá mi wọlé àjẹ́, ọ̀tá tó ní kí n má rojú ráyè ṣe tèmi, bá mi wọlé wọn. Ogun yìí kì í ṣe tèmi Ọlọ́run, ìwọ ló lógun, Ọlọ́run wá jagun. Gbogbo ogun tó ń lé mi tí ò padà, bàbá gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́, kí gbogbo ènìyàn lè mọ̀ pé mo ní ọ ní bàbá o. Babaláwo ló ń bá wọn dífá oṣó, oníṣègùn ló ń bá wọn dífá àjẹ́. Gbogbo ẹbọ aláròká Olúwa ìwọ ló lè ṣẹ́. Àmọ́ mo ní bàbá kan o, mo ní bàbá olórí ogun, gbogbo ogun pátápátá ni bàbá lè ṣẹ́ o, mo mọ̀ ọ́ o Olúwa, wá gbọ́rọ̀ mi rò lọ́jọ́ mi o. Gbogbo ọ̀tá tó rojọ́ mi pé mo ṣẹ̀ wọ́n o, bàbá rọ̀jò ara lé wọn lórí mi. Gbogbo ẹnikẹ́ni tó ń rojọ́ mi pé mo ṣẹ̀ wọ́n o, gbogbo ẹni tó lè mi àti ẹ̀ ṣẹ̀ wọ́n, Ọlọ́run máa rọ̀jò ara lé wọn lórí mi. Bẹ́ẹ̀ ni bàbá o, mò ń wojú rẹ, dákun fọ̀rọ̀ mi rú ọ̀tá mi lójú, gbogbo àwọn ọ̀tá mi Olúwa fọ̀rọ̀ mi rú wọn lójú, gbàbí má gbàbẹ̀ ní gbàbẹ̀ má bàbí, fi ọ̀rọ̀ mi rú ọ̀tá lójú. Mo náà máa sọ bẹ́ẹ̀, Olúwa fi ọ̀rọ̀ ayé mi rú wọn lójú, ibi tó fojú sí má jẹ́ kó náà gbàbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀tá tó ń nàgà, tó ń ṣọ́ mi, tó ń ṣọ́re ayọ̀ mi, bàbá yọ̀ wọ́n gẹ̀rẹ̀ kí wọ́n ṣubú yàkàtà, kí wọ́n má lè dìde mọ́, kí wọ́n ṣubú yàkàtà. Gbogbo ọ̀tá tó ń nàgà, tó ń ṣọ́ mi, tó ń ṣọ́re ayọ̀ mi, bàbá yọ̀ wọ́n gẹ̀rẹ̀ kí wọ́n ṣubú yàkàtà. Bẹ́ẹ̀ ni Olúwa máa ṣe ogun ayé mi àti ẹ láṣẹ wọlé lónìí, a máa jẹ gàba lórí gbogbo àwọn táwa, èyí tó bá ní ìṣerere wa ò ní ṣojú ẹ, á ṣẹ̀yìn wọn. Gbogbo ohun tó ti pinnu nínú ìmùlẹ̀ òkùnkùn lórí ayé mi àti ẹ, mo bàjẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ìmọ̀ náà ò ní jọ, ètè náà kò ní dúró, ta lẹni tó ń wí nígbà tí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tó yẹ kó ti ṣẹlẹ̀ ní rere nínú ayé mi àti ẹ, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti sòní lọ. Ìlérí ayọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ. Gbogbo alẹ́ ni má dẹ̀, gbogbo amọ́niṣe ni, àfẹ̀mọ́niṣe ni, aṣeni tó dá nígbàrú, ogun ibi iṣẹ́, ogun inú ìjọ, ogun ilé bàbá, ogun ilé ìyá, ogun ilé ọkọ, ogun ilé àná, ogun ilé ìjẹ, ogun tó bí wa lé lọ́wọ́, ogun tó ró mọ́ wa bí pátá ìdí wa, ogun tó lè mọ́ wa bí iṣan ara wa, agbára Ọlọ́run nínú gbogbo wọn dànù lónìí lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ lọ́dún yìí. A máa lẹ́nu ọpẹ́, a máa lọ́jọ́ ọpẹ́ lórúkọ Jésù. Mo máa lọ́jọ́ ọpẹ́ o, mo máa lọ́jọ́ ọpẹ́ o lórí ọ̀rọ̀ tó ń já mi láyà yìí o. Mo máa lọ́jọ́ ọpẹ́, bá ṣe wí yẹn bó ṣe máa ṣẹ̀yìn lórúkọ Jésù olùgbàlà. Àmín.